O fa oro oun lo nlo loju ofurufu yi o bawo lo se sele nibo lo fa yi lo gangan e je kin salaye fun yin gbogbo omo olorun te n wo video yi ofa iku ofa oro koni wole yin o se ri arabirin te n wo yi e ri pe ofa oro ofa ina oun lo mu lowo yi eri to tun fi aworan arabikunrin yi o fi sara ofa yi lo ba ju ofa yi sinu ategun pe oya iwo ofa yi lo sibi ti mo ran e lodo arakunrin yi to ba tin wole si ara re ki oni to hun ko dagbere faye ofa wa to rin ni osan ofa wa to rin ni oru nigba mi e kan ri gbo pe elomi wa ari loju osan nigba to durole won a so pe oni to hun ti ku ofa ibanuje ofa oro yi ofa iku lo wole te elomi lo tawon eyan fi so pe ari arakunrin yi laaro igba to dirole ko sa esan ko se nkankan o ko ku lojiji iru eleyi ko ni to semi ati e wa fi olorun be jo ba mi wo bi ti won ko subscribe si ni isale yen jo ba mi te subscribe button yen ni tooto iri ati anu ati ola ati ola yo ma follow iwo na ni oruko Jesu sugbon ma gbagbe ba mi share video yi pelu gbogbo awon eniyan ti o ba mo ni oruko Jesu olorun yo share ire kan iwo na iroyin ayo olorun yo share epon ni oruko Jesu e wa wo ofa yi to nsa ere lo o nsa ere lo sodo eni ti aran si ha o ti dodo eni ti aran si o e wa wo nigba to de waju eni yi angeli olorun o farahan o ni ki ofa ko pada si ibi to ti wa mo gbadura fun wo to n wo video yi ni oruko Jesu gbogbo ofa iku ti aran si e ki o pada sori eni to ta gbogbo ofa ibanuje ti aran si e ni oruko Jesu mo ni ko pada sori onibi e wo ofa na lo n pada bo yi o eri arabirin yen bo se n woke e wo ofa na lo n pada bo lodo e ni oruko Jesu gbogbo ofa ibanuje ti aran si e ko pada sori eni to ran Jesu Christi oluwa wa ẹ̀yin ọmọ ọlọ́run tí ẹ wo fídíò yìí tán mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọfà wà ọfà tí ń fò ní ọ̀sán gẹ́gẹ́ bí bíbélì ṣe sọ ọfà tí ń fò ní ọ̀sán kó má dàbí pé bóyá a kàn mú ọ̀rọ̀ yẹn lórí ẹ jẹ́ ká jọ wonú báìbù nínú ìwé Psalm 91 verse 5 kí ló sọ ó ní ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán oh my god tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán ẹ̀yin ọmọ ọlọ́run ọfà ń fò lọ́sàn o ọfà ń fò lọ́sàn dó a lè má fi ojú rí físíkálì ṣùgbọ́n ọfà ń fò lọ́sàn tí ọfà ò bá ń fò lọ́sàn bíbélì ò ní kọ pé tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán ṣùgbọ́n ìwọ tó wá rí fídíò ìwò mo wá gba àdúrà fún ẹ ní orúkọ Jésù àtọ́fà ọ̀sán o àti tòru o ní orúkọ Jésù ìkọ̀kan nínú wọn kò ní bà ẹ́